On my way to Ilu. Anybody pray for a damn phone? Lo ma fo. Zazu, visa. Oh yeah. Zekato seri e. Zazu. Come up by the colu. You come up Buckingham. Osu don gba o. Lo ma pe ni colu. Zazu. Okotua. I do music for living. Only mo fenka u. Yahoo but no laptop. Má ṣe transfer tó bá ń disturb ẹ kó pa data no ripin wọn ripin London ọ̀dẹ̀ ripin Turkey náà. ó wá gbọ́ kó tó fẹ́ sọ fún ẹ. za ẹ̀jẹ̀ lójú bíi tabacha rúnjú pa lójú pa má rẹ́rìn kálá dájú. má rẹ́rìn kálá. Sábùlà wà Turkey lọ pé bí. Tẹ́pá wa ń bí sẹ́tà àwọn ajé entertainment àwọn ọlọ́gbẹ́mi wá Turkey kálá má rẹ́rìn má ṣe transfer MC wa ń bí visa ṣẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀ óyá kálá má rẹ́rìn má ṣe transfer Turkey má visa instabil ẹ bó káàdì o ọmọ awé tí no anywhere ẹ bá ti lè bo anywhere kásá ti bó káàdì kí báàgì ti kún ni èmi ò mọ̀ ń pẹ́ rípa àṣàrà ìlú kálá ò wálẹ̀. Osu don gba o lo ma pe ni colu Zazu Okotua I do music for living only mo fenka u Yahoo but no laptop Okotua onpo lo Zazu biza o paka pokoli gbé mi jọba yìí jẹ́ ká jọ ṣe o pokoli ọ̀gbádànsá o ṣẹ́ka wọn wèrè oníjó. Ó pa olú àlọ́ ní ká máa mú gbó ewé lè gbò egbò léwé. ṣé o mọ nǹkan tó ń jẹ́ ewé lè gbò yẹn. Zazu Okotua mẹ́mẹ́mẹ́ o Zazu amúrò mi tó bá ti ṣẹ̀ o. Zẹ̀kọ́ tó ṣẹ̀rí ẹ̀ agobali name Portable ọmọ lálọ́mí èmi ni wèrè olórin Istanbul àwọn ayò Turkey Diamond Empire wà ń bí sẹ́tà àwọn ajé ẹ̀ta tí. ìjàpá làwọn jákèjì kà. ẹjọ ṣé báyìí mú gbó London yà lè mú gbó ń bí bẹ́ẹ̀ mo mọ̀ pé amúgbó London nù àfigbó dààmú UK. wàá mú gbó tẹ̀. ó pa olú àlọ́ ní ká máa mú gbó ewé lè gbò egbò léwé. ṣé o mọ nǹkan tó ń jẹ́ ewé lè gbò yẹn. Zazu Okotua mẹ́mẹ́mẹ́ o Zazu. B prime gbé mi débẹ̀ bá bẹ jẹ́ àṣàrà ìlú hip hop mofos cannot keep up bitch I be going non-stop Zazu. Visa kan tó ṣe rí ẹ̀ balẹ̀. ìdùnnú àtayọ̀. àtàríò visa. ajé ẹ̀dá lẹ́yìn visa kan tó ṣe rí ẹ̀. kàlá na Turkey we dey.